Selu Alanodi Karim. Emi ma won ko fi ti Olorun Oba siwaju. Because ko si ko ta wa gbojule. O nje wa. Ona la lu Quran. Wallahula wala quwata illa billahi asi. Awon ni ko meji pelu iko ta gbojule leyin Olorun. Olorun Olorun. Gbogbo ẹyin ti ẹ wa bile ni lọkunrin lobirin lọmọde lagba gbogbo nkan te ba ti ṣe nu ile yin daadaa lo maa bọ si ko ni bọ saburu lagbọrọ Ọlọrun. Yin to ba ti bimọ ko ni foju sunkun ọmọ ọmọ yin maa yan o maa la loju ẹmi yin iyi ti o de ti bi Ọlọrun ba maa fun bi o lagbọrọ Ọlọrun. Ṣe ti gbọ iyi to ba de n wọkọ MC duro si bi o ọkọ ogbo yin ni o. Iwọ to ba nwọkọ MC wa bi o. Blessing ọmọ to ja si ni ni ọmọ alalubarika ni. Blessing boye wa yi a ma n ja o mo so pa n ja o because ma so ọkọ fawọn eyan ede temi ati e ma fi n ja ni pe àjùmọ̀bí òkò tánú ẹni tọ́lọ́run bá rán sí ni òun ló ń ṣe ní lóore. Olówó tó bá tẹ̀lé tí ó bá yóò tètè padà lẹ́yìn ẹ̀. Olówó tó bá tẹ̀lé tó bá ti yóò tètè padà lẹ́yìn ẹ̀. Ọkọ̀ lè máa yù sí ẹ máa yù sí ẹ máa yù sí ẹ àjẹ̀ǹdé tó bá gbé bùkátà 20,000 lọ́ bá wọn wọ́n máa pariwo. Ọ̀dà ti sọ àwa náwó náwó ń ṣapa. Ànọ́bì kan láyé àtijọ́ àránàbí yẹn rí obọ̀dà gbọ́ nínú nǹkan tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ jù sí jùlẹ̀ ayé yìí ìwọ tó bá ti ń náwó kárí ni ò ń tọra ẹni. Ọlọ́run ọba ìkọ́ mẹ́rin lọ́lọ́run ọba like ìkọ́ mẹ́rin péré lọ́lọ́run ọba like nọmba 1 àwọn òbí ẹ. Òbí ẹ tó ń sọ kò ń ṣèyá àti bàbá òbí ẹ méjèèjì both ìyá àti bàbá that is number 1. Number 2 ìyàwó tó bá so yìgì fún tẹjọ́ ń gbénu ilé tó ń bímọ fún ọ ẹ o gbọ́dọ̀ fìyà jẹ́ òun àtọ́mọ ẹ o gbọ́dọ̀ kárí wọn àlọ́ but tabawa ta wà ń sí àwọn ọkùnrin ta wà ń sí tabawa àwọn obìnrin mi àwọn ọ̀pọ̀lọ́mọ méjì ni. Àwọn ọlọ́mà sanwó school fees ọmọ wọn àwọn ọlọ́mà sanwó ilé tó ń gbé àwọn ọlọ́mà rògùn fún ìyá wọn àwọn ọlọ́mà sanwó tí ìyá wọn ń gbé àwọn náà máa fẹ́ ṣe fine girl jáde wọn fẹ́ ra bra àti pint that is number 1. Ẹ̀yin ọkùnrin ẹ ti ka àwọn obìnrin lẹ̀ tabari girlfriend a lè ná million fún ìyàwó ẹ̀dẹ̀ wà lé tó rún pa kiri that is number 2. Number 3 Ọlọ́run ọba sọ wípé tí èèyàn bá bá ẹkún dọ́dọ̀ ẹ àìdá òun parọ́ àbò ń sọ tòótọ́ tó bá yẹ pé 10,000 ló wà lápò ẹ tó dà mọ̀ pé 10,000 yìí ìyàwó ẹ máa jẹun lé ìwọ náà máa ṣe fine boy. Ọlọ́run ọba ní pé tó bá yẹ pé 2,000 ló fún un tó bá bu ẹgbẹ́ olórí burúkú rẹ iye báyìí mo bìrì lọ́wọ́ ẹ iye báyìí ló fún mi ìwọ ti ṣe tọ́lọ́run ìpè tó ń ṣe yẹn àdúrà ní fún ẹ. Ó di mélòó? Ó di mẹ́ta. Number 4 ẹbí ẹ àwọn fámìlì ẹ àwọn ẹbí ẹ má dáhùn ní o do your best and leave the rest. Tó bá wọn ẹ̀kọ́ kùn lọ ẹ lórí tó bá wọn ẹ̀kọ́ sọ tòótọ́ lé ẹ lórí ìwọ ṣe wọn bá tágbárẹ́ bá ká ṣe fún wọn tó bá díjọ́ àkejì àlùkàmọ́ ìwà àtọ́lọ́run lẹ́lẹ́jọ́ kò sí èèyàn kan tó fẹ́ tájú èèyàn kan o. Àjọmọ̀ adé kí ni àjọmọ̀ adọ́dọ̀ bàbá god gbogbo àjọ ọ̀rẹ́jọ tó fẹ́ já but obìnrin lọ́rẹ́ tèmi o èmi ò náà rẹ̀ ọkùnrin o all girls in Nigeria is MC. Blessing ọmọ tó dáa ni but mo máa ń sọ ọkọ fún un ó ná kíkanjú gan blessing ná kíkanjú wà láì ó dẹ̀ nojú àánú
mo so fe yo kan be mo ni pe te o ba ti koja 40 years to ba tun paro tora e am 46 years emi o mo be yo ko ju mi lo be yo ko ju mi lo anybody ti ba ti ri with respect ma ki e o ba so pe MC do ba le fun e so ye yin si emi o de fun ojo ori so ye yin si march ni mi 1975 mo fun kojo ori mi 46 ni mi iwo ko ba so pe wo 50 ajo ma ri ra wa ma ki e mama ba temi lo ni iyen ni ko ojo ori ni ke ma ka owo la leyin owo owo ni be ni o blessing omo to da ni but eyan kan temi ati e ma nja fun ni wi pe eyan to ba ntele ti kon se to ba lo ba pelu ipe omi loju teniye wa fun story to ba itele o tora ni wallahi o tora ni because ile aye olohun obele dumare ni kan lo meni to si ohun elomi use and drop ni o ko ma use e o de ma fi ele blessing ti alaki koju eyan omo to da ni but eyan ko ti mi ati e ma nja fun ile aye ni ye e ti understand this olohun obele dumare ade je gbogbo lagboro olohun olohun a ba mi fi anu awon to tele olohun a ba mi fi si loju but blessing a good guy omo to da ni olohun ade wa pelu olohun a duro ti e olohun o ni fi ele fun ya je lagboro olohun gbogbo nkan to nfe dada olohun ma se eko iloyin ma kole si o eko gogo ibe loyin ma ra le si very soon lagboro olohun omo olohun o ti ku je ro mo je ro lomo lara awon to se anu blessing niyan ko fi blessing sere ti blessing ba ti dodo mi ma so pe ah oga e ba dupe lowo olohun o olohun ni agboro olohun eh a le so pe keyan ma binu wa o eje ka meyo ko yen ko nbe a le le so pe keyan ma e fi wa o ti understand o ma ma ri wa bayi inu won de ma ma baje bi tojo ko si ni lagboro olohun awa ma ma lo soke awon ma ma binu ina bi amo to ba bi mo to ba ku ina o se kini o dun inu won ni dun blessing olohun awa pelu e thank you very much god bless you Our can we please a round of applause, ladies and gentlemen? Oya, kickstand straight up. So right now, let's go. J E S U and S. Happy birthday to you, my brother. Happy birthday to you, blessing. Congratulations on your 3-in-1 celebration. Housewarming birthday. A new outlet. Welcome back. I like it for Super Wonder. The likes of Fuji. Worldwide. Ladies and gentlemen. Congratulations to White Man. Alaji. Magala. Imam Fuji. The light of Fuji. Imale Fuji. What's my go? Are you right there?